Oluwole o wá ṣẹ̀kan sí i, ọmọ Ojojolu o wá ṣẹ̀kan sí i, àtìyàn alága ní kòdù irú èyí kọ́ o, àtìyàn alága ní kòdù àyànrú rẹ̀ rí o, ọmọ Ojojolu o wá ṣẹ̀kan sí i, ọmọ Ojojolu jẹ́ nǹkan rẹ́lù bàbá rẹ̀ ẹ̀kí mogún ni ọ́ o. Ọmọ lánìí Ikare Akoko Ikare Akoko ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ àṣekarẹ rígbàrí ìbò òṣèkìtìkéré lórí kí táǹkì ẹ nílùú bàbá ẹ lọ́mọ ẹlẹ́kùnlé àdéwúre, ọmọ òrìṣà jẹ́ ń dàbí onílé yìí kò ní jó nílé yìí láéláé, ọmọ ọba ní tẹ̀lẹ̀ lọ́nà re àjòjì atẹ́lẹ̀ tiẹ̀ ní báṣubàṣu tọrọ mọ́ ọ̀la ni ó alága àwọn eléré orí ìtàgé ní gbogbo olùkòdú pátápátá Olúwọlé ọmọ Ojojolu Ikare ọ̀sọ́kọ dúdú ọ̀sọ́kọ pupa ọ̀sọ́kọ àyìnrín ọ̀sọ́kọ obìnrin kan rọ̀gbọ̀dọ̀ tí ń bẹ lọ́nà ọjà ọba Ikare ọmọ onígi mẹ́ta ọ̀nà tèlè ǹlẹ́ ọmọ jùwàjùwà lẹ̀kẹ̀ ọmọ oníṣọ́ àrógùnrọ̀ ọ̀bẹ ẹ̀yin ọmọ àpátádówó dọ́là bẹ́ẹ̀ bá èdè Ikare Akoko méje lógún méje nìre nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ògùn onílé ní jàjà ògùn onírè àjàgbò ògùn oníkọlà ní jẹ̀gbìn ògùn mọ́làmọ́là ní jẹ̀kúrú funfun ògùn gbẹ́nàgbẹ́nà òjègì ló ń jẹ ògùn onígbàjámọ̀ ní jẹ̀rún orí ògùn alátọ̀sí kò ní jẹ yẹn o kò ní jọ́ka bẹ́ẹ̀ ní òní báwọn jẹ ọkọ ó bá ti jí agbẹ́nu tìbí ìbọn Adufe Oluwaseyi Oluwole ọmọ Ojojolu àìnílé bàbá kámọ́nì tìyà jẹ́ kí ọlọ́sìnú mọ̀mọ́ rẹ Mọ̀dákẹ́kẹ́ ni ó Mọ̀dákẹ́kẹ́ àkọ́ráyé ọmọ egun tẹ́lúdó ẹ̀yẹ lọ́fọ̀n bàbá ìyá rẹ̀ ló kọ́ ọmọ àkọ́ráyé ní Mọ̀dẹ́kẹ́ ogun oníjàjàjà kọ́ bá ń jà Mọ̀dẹ́kẹ́ láéláé béèrè wò nínú ìwé ìtàn Ọ̀yọ́ Aláàfin nìran bàbá ìyá yín ti ṣẹ̀ wá o ẹ̀yẹ ló fún bàbá ìyá yín ló kọ́ sábàdà ni ẹlù fún ọmọ Mọ̀dákẹ́kẹ́ sábàdà ni ẹlù fún lágbéni sẹ́lẹ̀ ni wọ́n láti pèpele lójú ogun ọmọ ọ̀pàyèpàyè ti parí ọlọ́tẹ̀ olóòṣè sọdún èyí ló ṣe tẹ̀mí ìtayàtọ̀mọ̀ ìláyọ̀ ọlọ́run ọba oníjọ́ ọ̀sán kú máa lọ́wọ́ owó ìwọ̀nlé ajé owó òní wọn lọ́wọ́ rẹ iyọ̀ ìwọ̀nlé olókun ayọ̀ òní wọn lọ́dọ̀ rẹ òjò oṣù ẹ̀rùn yóò nílò ọmọ alákan ọmọ fọ́pọ̀ bó ṣe wulẹ̀ kọ́ ọpẹ́ láyé tó àní fojúmọ́ sàárè rẹ̀ ibi sápẹ́lá bẹ́ẹ̀ tú lóko ibi gìjàgìlà ńlá bákòkò àràfin dáǹtì rẹ̀fẹ̀ ìta gbangba làbẹ́wẹ́ ajílétege òjòjò níṣòwò kọ́mọ́lé ìnájà òkòkò làrọ̀tà lè.